kò sí fashion kan tójú tí a lọ ìró àti bùbá yẹn pẹ̀lú gèlè skóńtó ló. Gèlè odò bí kámọ̀wé kò dàbí kó yẹ ní. Gèlè odò bí kámọ̀wé kò dàbí kó yẹ ní. Èyí yẹ ẹ́ o bàbá ta ló sọ pé kò yẹ ẹ́. Àwọn dà bàbá ta ló sọ pé kò yẹ ẹ́. Ìgẹ̀gẹ̀ pa kó pa mọ́ wọn lẹ́nu kẹ̀kẹ́ tí kẹ́ pa mọ́ bàbá wọn lẹ́nu. Ìgẹ̀gẹ̀ pàṣẹ kó pa mọ́ wọn lẹ́nu sẹ́ kẹ̀kẹ́ tí kẹ́ pa mọ́ bàbá wọn lẹ́nu. Ọ̀rọ̀ hurunhurun inú ẹlẹ́dẹ̀ lómi gbé tó bá ṣojú ló ń dùn wọ́n ká gbà jígí fún wọn. Ṣé torí mi lẹ lọ gẹ́gẹ́lé? Ṣé torí mi lẹ lọ gẹ́gẹ́lé?